akesi mo be pe wa e do lo nu adua ke ke wa si pe te e pe asa kesi die ka wo ga ka sa adua ona i ga lu kosi ga le ta ti e pe o ti so ri le la to le do do lai lai amen akesi ni mo be pe wa ori wi pe esi tan si kesi esi di kaka di kuku ona kesi esi mo fara kan mi kesi esi a jo jeun nu abo kan na islam ki si esi a le jo sun le kan na allah islam ki si esi a le jo si lohun ninu le kan na allah eyi dan ya egbe me dan ya egbe ise lodi e ku anfani ba aye ni be se tele o kan lasi ko sugbọn kọlọn fi se sábà bí ọdọ yin ọgbẹ ni kọ mọ jẹ gbogbo ijọ tẹ fara ti pe asáwa lọlọrun lo ami anfani ni báwọn rò pé àwọn lè ṣe tí wọn gbé sáyé o ìjẹ bí àtara ti ẹ tó ní láti tànfàní fún kọkọ jó sí ibẹ nu kọlẹkẹdẹ yẹn bá ń ṣàdúrà ti bí àdúrà rẹ lọwọ tí èéfín gbà ó ti sọ pé mo kàn fẹ́ pè wá sá kìísì kásìtìkì fáàlù ṣáájú ṣùgbọ́n lórí kí látọrọ àforí díẹ̀ ẹsẹ̀ fún ká tó bẹ̀rẹ̀ àdúrà tó pé bẹ́sẹ̀ bá kọ́ àdúrà ìgbà àwọn kankan sì wà tí máa ń dínà ẹ̀ fún ẹ̀dá tẹ́lá ìmọ̀ àǹfààní kan ni wọ́n gbé síta yìí oníbẹ̀dá bá ti wáyé kó bá fi lè rojú rẹ ọlọ́run ó ti ní gbogbo ohun téèyàn ń fa ayé wa o tọ́ba fi lè rojú lọ ọlọ́run torí kò sí fi ọmọ fẹ́ tí ọlọ́run ò ní máa mú bá pẹ̀lú re owó là fẹ́ ni ọmọ là fẹ́ ìyàwó ni àbọ́kọ àbílẹ̀ lọ fẹ́ kó àmọ́tò lọ fẹ́ ra ọfẹ́ téèyàn ni tí ọlọ́run bá tọ́ba ti rojú lọ ọlọ́run ọ̀pá ni ọ̀nà olè akọ́ máa fi rojú lọ ọlọ́run ni kọ́ sàǹfààní fún yàn ọlọ́run lè sàǹfààní fún una òun ní gbogbo ọ̀nà tọ́ba máa kó òun lè gbà wúlò fáyé kóun lè gbà wúlò fọkùnrin kóun lè gbà wúlò fọbìnrin kóun lè gbà wúlò fọmọdé àtàgbà lórí kó lè ta tọ́ba máa rú ọ̀nà bẹ́ẹ̀ tóun lè gbà wúlò àbí lè sàǹfààní tọ́ba ti ń ṣe wúlò fáwọn èèyàn kò sí ohun tóun náà mọ fẹ́ tọ́lọ́hún ní ṣe ìjọ wúlò kò tó kí wọn náà tó máa retí pé òun retí àǹfààní ọlọ́run ìjọ wúlò yàrá àdúgbò rẹ gbà pé èèyàn ni ó ǹjẹ́ àwọn tẹ́ ń jọ ń gbélé ǹjọ́ wọn ìrẹsì ìdèrèkà kan fún wọn rí yọ́tọ̀ ọmọ pé kò sí ohun tí wọ́n jẹ èmi àti ẹ ti tẹwọ́ lónìí afẹ́ kọ́ lọ́wọ́ ọ́rọ́ ju ọ̀la fún wa o ó ti kọ́ sọ pé ká gbéra sá kéèsì ká tó pé kọ́ lọ́wọ́ ọ̀dà òun tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tóbi lè jẹ́ pé tọ́ba ti ọ̀dà kó tó ọ̀dà rẹ̀ èyí tó ti mà tí wọ́n náà ń ṣe tí ọ̀dà ó ti pé kó lẹ́mi kó ní ṣe wẹ̀ mọ́ bàbá sàdúrà fún yàn ló ti ọ̀bẹ fi lè gbà ẹ̀mí rẹ̀ ọ̀gbà gbàdúrà lè gbà ni pé àwa ṣe tí ọ̀wá gbà nu tàwa tí ọ̀ gbà bí wọ́n dídì ìwé rí fún ọ́nú kábà lọ sí wọn mọ́ ìwọ́n tí àdúrà rẹ̀ bá ti gbà lé ní yìí wọ́n bá mọ ìlọsí mẹ́ta tí wọ́n dídì ìwọ́rí fún ẹ́ńbẹ́ àdúrà rẹ̀ bá ti torí pé ohun tó mu tẹ́mi rè òfin dúró lédi pé talẹ́ yọ ọgbà ẹ̀bọ́n mu wọnú kábà náà mi rè ò lè gbé gbé ọgbà lọ kí ni ó tó lè lójú lọ lọ́hùn gẹ́gẹ́ bí ohun tá à ń wá lónìí tá a sì mọ̀ pé wọ́n ò fún wa o ami ami ẹ sàmí dáadáa gbogbo ẹ tí n bá ń wá ohun tọ́lọ́hún fẹ́ tọ́fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́hún ó tọ̀ wọ́n dà tóun náà bá retí wọ́n fẹ́ kọ́lọ́kọ́lọ́ wọn dà sọ́dọ̀ tóun náà ẹjẹ́ àjàlẹ́ ń di ara wa ìjà da èèyàn mélòó lomi jẹ́ yọ lójú rẹ̀ tá a bá nùnú àbí ká tún sọ ọ̀rọ̀ sí tí ó dàbí gba pé bó ti kúrò lọ́dọ̀ wa kọ́ lọ para ẹ̀ òun dìkan ẹrú ẹni owó ni àbọ̀ ọ̀run wọlé rú
ادام الله حياته شو تي كون ايرن تو وني ابو ران وان ليو اورو دي بيجي قالو كو وو بي اه يكي دي تي فورا مي سكا تو كو اولون سو كالي تو ودي كو بي اس استيكي فاو اتو مو ادوا وتا با مو سكيل دي سي لو مي سو بي ان فكات وعزائيلو عزائيلو عيد فقاريه
o duro fun malaika gbemi gbemi o na gbadimo o si ko se ti o kuro re ni wala o kin mu malaika de ya ma o ba kila wa ti ile da ko wa ka mo kade o se ti o ko asara ilu wa asara ilu ti o ni mi kale o Allah duro mo pe yo fun everybody close market awon mere ni taba mu jimu alif mim ayin taba papo lodo awon ti mo lu nkan won ni o gbe 114 lo nka awa gugu chapter tin be sura tin be alquran gugu e na je 114 a je pa awon mere ni na la ko papo itumo janu na to wa ni alakojo papo e tin ko n pa kodo abi e tin ko n kajo awon malika mere ni won wa joko la yan ara won koro domi toro won wa be mo leri ba won se to ibirinu lo ko soro wa ko la dibirinu mo be ka mo pe ese wa ta ba won opo ibirinu wa soro inni wa dadan nujumi oni inni alam adadan nujumi inni alam adadan nujumi emi dibirinu mo mo ye number gogo rawo ti nbe Allahu Akbar 1 2 3 4 5 6 7 8 9 gogo rawo o mo number o mu di so pe ye bayi gogo rawo toro nda e to ja di ti nbe ati ti o tun da o lo mo yun ka wala la mo dada zunubi mayana mo bainal maghrib wal isha bi ghairi uzri àwọn ṣe pọ̀ tó lókè ó ní bòun ṣe mọ ogun nọ́mbà àwọn ìjọ ọyọ lónìí ìjọ ọyọ àtàwọn tó ti yọ sẹ́yìn àtàwọn tí ó tún wáyọ ọjọ́ wájú ó ní bòun ṣe mọ gbogbo nọ́mbà àwọn òun ọmọ yí ẹsẹ̀ tọ́lọ́wọ́ ọkọ̀kalẹ̀ fẹ́ni tí máa ń sùn láàrin mọ́gírìbì sí sáyé. ọlọ́run àtọ́bárún ṣàgbélójì àrùn tí wọ́n rí lulẹ̀ ó kú ọ̀nà ọ̀tí mẹ́sà ló mọ nọ́mbà wọ́ wọ́n ló mọ̀ wá lè sọ nọ́mbà ẹ̀sẹ̀ tí ń bẹ fún ẹ tí ń bá ń sùn láàárín ìgbà tí wọ́n gbé mọ́gírìbì sí sáyé àwọn àwọn akọ́bá ọ̀ tí ò sí wípé ẹ̀rí kan àbí làlúrí kan ló mọ́ lẹ̀ ẹ mọ̀ wọ́n gan bẹ́ẹ̀ abẹ́ sùn tí mọ́gírìbì kó làbá láàárẹ̀ bá ń síkì lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n bá ti rẹ́mọ pé mọ́gírìbì wọ́n jì wọ́n sùn mọ́ wọ́n ti wọ́n pè ń bá wọn kódà kẹfẹ́rí lu àìdíà lọ́la wọ́n sì ń lò bí ẹ bá gbélé ẹ̀yìn bá dáadáa kódà kọ́ jẹ́ aláàrẹ̀ fún ó ti lo oògùn orun kúlátà àwọn ọ̀pọ̀ mọ́jì táwọn fẹ́ pè wọ́n jì wọ́n bá kí wọn a sì sáì táwọn lè gbé oṣù padà ọ̀ wọ́n kọ̀ jì ìbínú wa ló wọn ò mọ iye òǹkà ẹ̀ tẹ́ pé inú àwọn ẹ̀sẹ̀ táwọn ò mọ gbẹ́sẹ̀ kí lọ sọ ọ́ dẹ̀sẹ̀ láàrin kí oṣù láàrin mọ́jọ́ bí sáì kí lọ sọ ọ́ di ẹ̀sẹ̀ nínú kéyìn oṣù láàrin mọ́gírìbì sí ṣáì. wà láàlámù àdàdà dùnú bí mẹ́yà náà mọ̀ bí iná mọ́gírìbì wà lè ṣáì bí kẹrin sí rí. ẹgbẹ́ wàhálà kan ní báyìí àbí nǹkan kan ní ìṣẹ̀lẹ̀ sẹ́dá bó fi sùn lásìkò yẹn kò sí wàhálà o ṣùgbọ́n kàn wá sun tàkà sí ewu bẹ́sẹ̀ ẹni ó ti pọ̀ tó kí lọ sọ ọdẹsẹ níbi láàrin mọdébù sísá ìrọlọrun ló ń ráyè àsìkò gbà tọlọrun wáyọ ọlẹ kó ń ráyè ìwọ wà sọ fọlọrun kó bì sí. fọlọrun yẹn bá di ojúlú kọ́ bá jókòó láàrin mọdébù sísá ìtọ́ bá bọ́lọ̀ sọ ọlọ́run ọ̀dà ló. àsìkò ni ọlọ́run máa dé tí ọ̀tún lẹ̀ kó gbó tẹ́ bá sọ fún ẹmọ gbọ́ ìṣìmọ̀ gbà wọlé àsìkò
tusari tori jo ti mo kan su aye gbon ti mo gba boko kayo pare ari ni geji ni lopo ko je bi agba ko ti o ba le ti oni ko won ba ti ki mo gribi ta ni bere Allahu akbar ema ko ilu to kun ba sele to ba buru ari mo gribi won ki mo gribi lo ni won declare war yi tori wipe kódà ní ọgbẹ́ ẹ̀kẹ́ àwọn ọlọ́run kò ní jẹ́ mọ́gírípì ọba wa ń bẹ̀ tí ó fi yanjú wa kíákíá gbogbo bọ́ọ̀mù tá a sì láyé wákàtí mẹ́jọ ọlọ́run yìí dájọ́ gbogbo wa wákàtí mẹ́jọ lálò lérí go wákàtí mẹ́jọ kí n bá rí àwo mi lè sùn ọ wá rí àwo rẹ̀ yẹn ọ wá mú eré wákàtí mẹ́jọ wákàtí mẹjọ la fi gbogbo wa ẹjọ bẹẹ lagun méjì ẹjọ bẹẹ lagun mẹjọ ló padà lagun méjì. Àlọ́ mẹjọ àárọ̀. Ṣùgbọ́n sí wákàtí ayé ni wákàtí ọ̀run. Ètè ìjọ ògbìn ìdàgbé àmọ̀ ṣe déédéé Hamsina Alfa Sana. Ètè ọ̀run ṣe déédéé 50,000 years ayé. Àlùkò àlùkò ojú ayé wa bẹ́ẹ̀ ni wọn làá kọ́ tó kọ́. Èdè ti di ni Hamsina Alfa Sana 50,000 years ayé ni èdè ọ̀hún. 50,000 years ayé òun ni ọjọ́ kan níjọ́ ìgbà kí á. Ẹsẹ̀ 50 kẹ́lẹ́ 500 o 50,000 years kẹ́lẹ́ 5,000 o 50,000 years ni Hamsina Alfa Sana ni èdè ọ̀hún. Ẹ wá sí wákàtí mẹ́tọ̀ ní o 24 hours yẹn. Ọmọ yẹn ọdún láti làágùn wájú ọlọ́run. Ọmọ yẹn ọdún láti kú òwò gbansasa wájú ọlọ́run. Àsìkò tọ́lọ́run ráyè ẹ̀dá tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì máa ń rìn àárín mọ́gírèbì sísá yìí. Ìyẹn ọgbọ́dọ̀ sùn. Bí ẹkún yẹn bá bẹ̀rẹ̀ láàrin mọ́gírèbì sísá yìí yóò sùn pẹ́. Báwo gbogbo ìyàwó tó ń kọpa àkọ́kọ́ tí ìyàwó kọ̀ tí wọ́n gbé kò lè parí kò ní lè parí lóòótọ́ tó ń gbé láàrin mọ́gírìbì sísá yìí lórí wọn jáde lè tó sì fi jáde kò tó wọbẹ̀ mọ́. Ṣàkíyèsí sí ẹ̀rọ tó bá ṣẹlẹ̀ sí orí. Tura àsìkò yín àsìkò àṣẹ ẹ̀ tí máa ń sùn lọ àsìkò ni bí máa ti sùn ọmọ pẹ̀sẹ̀ tẹ̀ kọ́kọ́lọpọ̀ ní sùn onímọ̀ pẹ̀sẹ̀ bóyá ló ẹ̀sẹ̀ ẹ̀bẹ̀ yẹn nìkan ló dí ọ̀nà wọn lò ó lọ́wọ́ eré bá gbọ́dọ̀ sí sìkì fáwọn olùkàdé ó tẹ̀síwájú. Wà kọ́ lábẹ́ káìmù. Wọ́n lé ká mi káyé. Òun náà bá sọ̀rọ̀. Ìní àlàbọ̀ adájọ́ yìí máa tọrí wà á bá sùn gbogbo ihò ka omi tí ń bọ́ lẹ̀ láti san mọ́ tí ń rọ̀ gẹ́gẹ́ bí ó tò òun mọ nọ́mbà wọn. Wà á fà sùn. Tẹ̀pẹ́ òjò òjò tí ń rọ̀ yẹn tẹ̀pẹ́ òjò ní ọwọ́ tí àdìwọ́ta tẹ̀pẹ́ ọwọ́ òjò ó ní ọwọ́ kọ̀ọ̀kan tí ń wálẹ̀ tó délẹ̀ tó dé lùgbòmí tó dé áfíríkà tó dé ìró tó dé ẹ́síà tó dé áfíríkà tó dé south america gbogbo ọwọ́ òjò kọ̀ọ̀kan tí ń rọ̀ níbi kíbi ó lò mọ nọ́mbà ọkọ̀ kan wọn. Wàlá àlàbọ̀ àdàdà lùnú bí mo ní ara fáwọn ọ̀rọ̀ àwa yà á sí. Wọ́n ní ẹ̀wọ̀n bí ọwọ́ òjò ṣe kọ̀ tó lòun mọ gbogbo ẹ̀ ṣùgbọ́n wọn ò mọ bí ẹ̀ṣẹ̀ ẹni tó mọ ọlọ́run tí ń tún fọ ọlọ́run ṣeré ó ṣe tó. Wàlá àlàbọ̀ àdàdà lùnú. Wọ́n tó ti mú ara tó ti àrọ́fà ọlọ́run. Ẹ tí ọmọlọ́run ò ti jẹ̀bi o, wọ́n tó ti mú a. Ó ti fi ra rẹ hàn ọ́ níjọ́ tán lásẹ̀tì gbogbo èèyàn kú tí wọ́n ò kú. Wọ́n wá sí kiri kan fún ọ tó ṣe à ń gbé wọn ọlọ́run yìí ọmọ sí yìí kò dá o. Ọ̀ wá náà jìyì tó ti ṣe tó dá. Wọ́n tó ti mú ọlọ́run tó tún mú ṣeré olóhùn ọmọ bí wàhálà tí ó ṣe pọ̀ tó. Àjẹ́ pé ẹni ọmọ yẹn ọwọ́ òtún tí ọmọ yẹn wàhálà ti ń bẹ fún ọtọ́ ọmọ ọlọ́run ṣeré. Ògbé tiẹ̀ ọkọ̀ já ìmọ̀ òdìdẹ́gbùrú wọn.
ewu o se to o se ko to olohun number re o wa ma number ni o arafa arafa allah wa yasihi to ti mo olohun re wo to ti mo pe muslimi ni o ti mo olohun o to alo o wa seri gogo lodo re apa ni o to wa seri gogo lodo olohun muslimi ni o alaja ni o alaji ni o to wa seri gogo lodo olohun agbo eni ti o ti mo olohun ẹlòmí ọmọ sìbàyọ ọmọ pẹ́ẹ́sì láwọn tí ẹkún kẹrùn díẹ̀ díẹ̀ àwọn tó jẹ́ kẹfìrí tí wọ́n ṣe irun táwọn ṣe ń kọ́ tí wọ́n dá àwọn ọmọ ní ẹni a ní ó mólè tó jáde nínú ìyàwó àpò lè ìsàbẹ̀ kọ́kọ́ lù ẹyìn fún mi lé sí o ẹni tá a ní kó mú orí mọ́sọ́kìrì bẹ́ẹ̀ni káwá ti débẹ̀ mú òun gangan wá jìkìrì yẹn gbé inú òun àpò lè gangan tó bá wà táwọn yẹ kí bàgì èsì ẹtì ẹ̀yán kò bẹ́ẹ̀ ni tiwọ tó o ti ń kírun tẹ́lẹ̀ rí tó o ti ń sẹ̀sìn tẹ́lẹ̀ rí tó o ti mọ̀ ọlọ́run lọ́lọ́run tẹ́lẹ̀ tó tún àyàtọ̀ á tún ṣe báyìí pẹ̀lú ọlọ́run rẹ tí ẹ ń kúrú tẹ tí o ti mọ̀ ọlọ́run tẹ́lẹ̀ lọ. alùpùpù owó bí tó ti ṣe kì í ẹ̀mí sọ́rọ̀ nǹkan ẹ̀ lè mọ̀ kọ́yẹ kápọ̀rọ̀ àforíjì ká tó bẹ̀rẹ̀ ó ní gbogbo odò tí ń bẹ láyé òun mọ̀ gbogbo odò ewu bí odò ṣe pọ̀ tó àti dáàmù o àti ìtọ́kà jẹ́ pé àti tí òwò pé inú kòkò ní ti ń sun odò sábì ó lò mọ gbogbo odò tí ń bẹ ní ibùdó àlùbá odò olùmọ gbogbo ìhà ti bẹ pátá àbí na mú púgé. wàrà alámúsùnù bá máa yẹ kó dàrú sàgà tàbí máa lè rí ìgbọ́ tó yí. wàrà alámúsùnù bá máa yẹ kó dàrú sàgà. Ìsìlámù lọ́sọ̀rọ̀ yóò mú látòkè. A ní àlọ́mọ ìbá arákò ìlàwọ̀. A ní gbogbo odò tí ń bẹ ló ń mọyé òkà wọn tìlú Èkó tìlẹ̀ aláwọ̀ dúdú òun wọn gbogbo ẹ̀sùn pọ́n. Wà láàlàmù sódò bá máa yẹ kó dàrú sàgà tàbí máa lè rí. Wọ́n wá mọ̀ bí ẹsẹ̀ ni dísàká ti wọ owó rẹ̀ tí òun yọ wọn mọ̀ bẹ́sẹ̀ rẹ̀ ṣètò. Bí òpó ìsìlámù tí gbogbo mùsùlùmí ọgbà gbé tó bá dọ̀là ọ̀rọ̀ sàkà bẹ́ẹ̀. Bí òpó ìsìlámù tí ọ̀fàrà ti kó ó jẹ́ ìdíbára ti kó rẹ̀ ọ̀rọ̀ sàkà bẹ́ẹ̀. Ó dà bá tí ó ṣe fàtiwá lórí. Báwo la ti yọ? Èló ló ní ìsàkà ó tó wọ̀. Jẹ́ni ó ní gbèsè lọ́hùn yóò ṣàká. Ṣàká mi mẹ́tẹ́lú mi ògbóhùn yóò tọ́ka sí rí ọwọ́. Ìyá kò bá kì í ṣiṣẹ́. Máa yọ ṣàká jáde ní ìlú. Ìsìlámù ọ̀fẹ́ nira o. Gbogbo nǹkan wọ̀nyẹ́ sájájẹ́ làwọn kírísítẹ́nì ló máa lọ́wọ́ ni wọ́n fi rí ṣe. Ẹ̀sìn làwọn fi lọ́wọ́ náà ṣẹ́sìn ju mùsùlùmí lọ. Torí ìsìlámù ọ̀fẹ́ gbọ́dọ̀ ti mọ ohun tó ń òun ṣe. Rọ́sàkọ́ òun lé díẹ̀. Tí ìsìlámù ẹ bá ṣẹ̀ṣẹ̀ ọlọ́run ni, a ti gbé wálé pé oṣooṣù ní ẹjá máa yọ ṣàká. Orí nǹkan ọ̀sán lẹ̀. Èèyàn yọ ṣàká ní 5000 sẹ́fà. Ní àbáwọn èèyàn olóhùn yọ ṣàká. Sàárà nílé o. Ẹlòmíì ń da sàárà àpapọ̀ mọ́ ṣàká. Kò sí iye owó tí sàárà wọ̀. Ó ní iye owó tó tó yọ ṣàká. Ó sì ní bá a ti yọ ṣàká. Gbọ́dọ̀ ẹ kó o ti yọ ṣàká hán fẹ́ lómi tó wọ náà yọ. Ó ní ṣàká owó yọ ṣàká hán. Ẹ̀yin ọmọ yóò tẹ fẹ́ máa ṣe yìí ẹ̀rọra pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀wá ni wọ́n bá kún wọ́n kún ra wọn ni. Bẹ́sẹ̀ ìwọ kó o ṣe tó ìsìlábìlú ló wọ̀n mọ́. Wàlá ọ̀rọ̀ mùsùlùmí.
Islam
ona olufe ko wulo fun are e lo le o ko se sinakaki nu di o se ki o se ki ta ko fe wulo fun are ni to ba da ko gba ko be bi mo ti won ni mo ti ba le omo re je ko islamu fe ba ba islamu fe ka gan wa nu wa elomi lo yawo ko le san pe si tan odun mewa lo gbogbo owó tí wà ń rí fún àfin dígbèsè owó tí èèyàn ìyá tó gbé ọmọ ìdá mẹ́wàá àbí okú ogún ìdálé lóṣooṣù gbogbo èrè tí àtúntò wà fi dígbèsè ọwá sí ọbẹ̀ dàbí lérí ikú. ìgbọ́ tó bá lè kú ọ lọ ìsìlámù mọ́ pé bọ́ra rẹ lọ́rùn ìsìlámù pọ̀. Báyìí omi bá yọ sí omi síwájú tàkà wọn tí olómi lé ọmọ wa pọn. Òhun ló fẹ́ bí bá. Bárakúndò rẹ̀. Ìsìlámù tò ní ọ̀pọ̀ ìrànléyà wọn sì dájẹ́ òun àtàwọn mẹ́. Mùsùlùmí nù. Wọ́n ṣàdúrà fún ìyàwó pẹran, ó ní káwọn mọ́ṣẹ́ epo kooru fíríjì wọ́n dé. Wọ́n pẹran àdúrà fún ayẹran sàárà wọn létí. Ẹdín ẹkọ inú fíríjì wọn wà ní ọjọ ìdíyẹdíyẹ. Ó lọ kó báwọn tí ò rí jẹ ni kò wúlò fẹ́ bí bá. Bárabàrá dùnkù rẹ̀. Ìsìlámù ọ̀fẹ́ kó wọn kọ́ ọ̀rẹ́ kankan mọ́ gbogbo ẹ̀. Ṣíṣíta díẹ̀ nu tí wọ́n bá rí jẹ káwọn kan ò rí jẹ. Ṣé ọmọ pọ̀ sí? Kò tí ì sara lé lórí owó orí lọ́ta. Kò sì tó wúlò báwọn òbí tó bí ẹ̀. Ọwọ́ àwọn ọsọ rádà dákì ọwọ́ àṣẹ bí ọmọ ọlọ́lá jùlọ ọwọ́ àṣẹ bí ẹni ọlọ́run dẹ̀lẹ̀ mú. Ìgbádùn lọ yẹ káwọn tó bí ọmọ jẹ gẹ́gẹ́ bí ìsìlámù kọkalẹ̀ àwọn tó bí ọwọ́ ajáǹfààní ẹni ẹlẹ́ni ní màá jẹ o ti fẹ́ yìí. Ohun tí o fẹ́ bá ṣe fọ́mọ àkejì rẹ̀. Ohun tó o fẹ́ o má ṣe fọ́mọ làkejì. Ó lè gbà kí ọkọ̀ ọkọ̀yàwó rẹ̀ lọ́rùn lásán, ó sì tó sí omi tó wà ní ọkọ̀. Ohun tó ọ̀fẹ́ bá ṣe bá máa nà kéde. Ọmọ wípé èèyàn ò lè yọ tọ́rọ́ ní owó tiẹ̀. Ẹnìkan kò tiẹ̀ kalẹ̀ ọdọ́gbọ́n ti yọ. Ó sì mà kó lè gbà. Ohun tí wọn ò lè fi lọ ẹ̀kọ́ ọgbà wà fi lọ ẹni ẹyẹ yìí. Ohun tí wọn ò lè sọ sí ọkọ̀ ọgbà wà sọ sẹ́ni ilé. Ohun tí wọn náà máa gbélé ò lè tọ́lẹ̀rẹ́ tiẹ̀ ọwọ́ àfin fín àwọn ẹni ẹlẹ́ni níràn ìsìlámù ọ̀fẹ́ bẹ̀. Ohun tó ọ̀fẹ́. Má ṣe mọ́ máa lọ kéde. Èyí ló lè mú àwòjú rẹ̀ àlàmú. Èyí ló lè mú àwòjú rẹ̀ àlàmú. Ẹlòmí ò ní ọ̀fẹ́ káwọn èèyàn ọmọ forí di ọ́. Àwọn èèyàn ṣe ìwọ náà ò forí di wọn. Ohun tó ọ̀fẹ́. Ìsìlámù fẹ́ kí n wúlò fúnra mi, kí n wúlò fẹ́ bí bárabàrá dùgbò mi, kí n sì tún wúlò fáwọn òbí tó bí mi. Ohun tí n fẹ́ kí n má ṣe fọ́mọ làkejì, èyí ló lè mí mi ojú rere ọlọ́run wọn o. Èyí ló lè mí mi ojú rere ọlọ́run wọn o. Ìsìlámù fẹ́. Kí wúlò bẹ́ẹ̀ bí bá rárá ẹnu gbọ̀.
gba ori be je ki ya yin taka Allah oba dada kan wa Allah ta ko Allah oba dada ni o wa ri obi to wu o pe ko gba si si o si o Allah to o yi ra fe we ni o ni bere ko fe o ko ni fe mo wo n ko ni do ba wo to to bi be o ti ya ko be to in be nu ko bi ya je o bi mi to je ti o ko nbe mo do ni Allah akbar o wo ra fe iku ora ife mo tori u ti nbe lowo re ni bere to ba tan ko Àgbọn sọ fún ọ pé o lè tán. Gbogbo ìlànà tí mo wà ọlọ́mọjọ tán. Ọba yìí pé obìnrin kò gbà. Dákun gbà ọlọ́wọ̀n gbà, dákun gbà ogún òyìn ọlọ́ba náà sì kò gbà. Ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ ń bẹ ní ọkàn ọba tọ́lọ́n tàná mi. Sọ́lọ́ bá ṣe gbọ́ làbá rí pé wọ́n ló kú. Bàbá o gbọ́ làbá ìpọ́n ní ìpàdé. Bóyá Jésì wọ̀ yẹ̀wú ṣe sunkún. Ó ti nífẹ̀ ọmọ ètò ìṣòro bí i ìfàkàtù. Ṣùgbọ́n bí ayé ìfàkàtù fi àkàṣe àtún. Àwọn ẹ̀yẹ ní ẹ̀sẹ̀ níwájú rẹ̀ ó sì tún rò ó sì ti bẹ̀ ọwọ́ ló ti tán ó sì ló ti tán ó sì tán. Ṣùgbọ́n bí a. Ìwọ náà sì fẹ́ dájú kọ lọ́run lónìí oṣù mọ́ta tó fẹ́ béèrè bí yẹn bá sì lọ ìfẹ́ nínú ẹlòmíì tí ìyàwó tí wọ́n jọ ń gbé lé ti ṣe kò sì sọ fún pé ìyàwó mi ọ̀sẹ̀ mi ó sì ti mọ́. Bàbá mi ayé bàbá mi àkẹ́sẹ̀ àtún. Ọkọ ẹlòmíì ti ṣe ó sì ti mọ́. Gbogbo wa lónìí báwo ìwọ náà ṣe mọ̀ pé ọlọ́run ní di ọmọ nù. Nígbà tí ìwọ náà ṣe tábọ̀ fẹ́ tú ẹni tó di mọ́ nù kọ̀ fẹ́ tulẹ̀. O fírí ẹ̀mí rẹ lónìí. Àwa tí wọ́n ṣẹ̀dá láàrin ìgbà yìí, àní tí wọ́n bá ní káwọn ẹ̀sẹ̀ ní àdíẹ̀. Ẹ̀sẹ̀ wa tún. Ẹ̀sẹ̀ wa pọ̀ ju ti a lè wọ́n lọ. Wà rẹ̀ má tún rà bí mi zùnú bí àwọ̀sà ọ̀rọ̀. Ọlọ́run nìkan ló lè dárí ti kálukú. Ẹsẹ̀ kékeré ẹsẹ̀ ńlá tèmi àti ẹsẹ̀ sàmọ́ ni. Èyí tá a mọ̀ tá a lọ sọ máa bọ́ lọ́run sí ọ̀dá wa. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́sẹ̀ wá ṣe pọ̀ tó tí kò ní òwọ̀n yìí. Wàrà àtúrà bí. Bẹ́sẹ̀ ni àti ọ̀sẹ̀ ló ga ìwà àmọ́tò rọ̀ bí. Síbẹ̀síbẹ̀ àánú Ọlọ́run ló lè ké Ọlọ́run mi lórí mi. Pẹ̀lú bí ẹsẹ̀ mi ṣe pọ̀ tó ìyọnu Ọlọ́run lórí mi sì tún mọ di ká ó sì tún kọ̀ lu ẹsẹ̀ mi lọ. Wà á mẹ́tò àbí mi ń sùn bí àṣà o. Èdè ṣe Ọlọ́run tó àánú rẹ̀ tún pọ̀ lórí mi nígbà pé mi ò ṣe é. Tọ́lọ́run bá gbogbo bí ẹsẹ̀ rẹ̀ sì tó ni yóò mọ ọrọ̀ òjò òjò sí ní délé. Tọ́lọ́run bá gbogbo bí ẹsẹ̀ rẹ̀ sì tó ni àwọn ìlókù ọmọ sáná wọn máa ṣe jẹ ìwọ sì máa gbé omi kaná kò ní gbóná. Wàrà má tún lábí ní ṣùgbọ́n bí àṣà rán. Tí ọlọ́run ọba yọ́nu sí wa pẹ̀lú ẹ̀sẹ̀ wa ni. Àmọ́ àwọn ìlókù ọmọ sùn yóò sì fún àwọn akọ́nísímẹ́ǹtì pé ẹ̀sẹ̀ rẹ̀ ti wọn kọ́ ọmọ sùn wọn. Wàrà má tún lábí. Ṣùgbọ́n bí ẹsẹ̀ wa ṣe pọ̀ tó yìí. Àánú Ọlọ́run lórí ẹsẹ̀ wa ni ó tún á kọ́ àgbáyé nítorí bí àwùjọ àánú Ọlọ́run lórí ẹsẹ̀ mi kó tún á gbá àyè kó á dàbí gbà pèsè. Kí Ọlọ́run bá dàbí ìwọ ni ó ti fa ọgbà rẹ̀.